tó lè jẹ́ mùsùlùmí gidi àbí kí n jẹ́ ahlu sunnah ó ti tó. Kí ni sálàfí? Kí ni ahlu sunnah náà ní sálàfíyà, sálàfíyà ní ahlu sunnah. Kò sí yàtọ̀ láàrin méjèèjì àfi tó bá ipá láṣẹ jùlẹ̀ alárìkọ̀ndálẹ̀ aláhọ̀kàbùnlẹ̀. So àwọn aláṣejù alárìkọ̀ndá aláhọ̀kàbùn àwọn ló máa ń ṣe yàtọ̀ láàrin ahlu sunnah àti as-salafiyya. tó ń bẹnu tíra ọ̀kan nínú àwọn tíra ọ̀tàkùn wáyé a pè ní al-ibhaj fi aqidati wa minhaj ahli sunnati wal jama'a. nínú tíra yẹn níbẹ̀rẹ̀ rẹ̀ asàlàyé kí ni jẹ́ ahlu sunnah, àwọn orúkọ wo ni ahlu sunnah jẹ́. nínú orúkọ wọn náà ni ahlu sunnah wal jama'a, àwọn náà ni as-salafiyyun, àwọn náà ni al-ghuraba, àwọn náà ni at-ta'ifatul mansura, al-firqatul najiyya. ahlu sunnah kanáà ọ̀pẹ́ méjì. a tún wá sàlàyé àwọn kan fẹ́ ṣe yàtọ̀ láàrin kílá ahlu sunnah àti salafiyya. àwọn aláṣejù lásán, àwọn alárìkúndá, àwọn aláhọ̀kàbùn, àwọn aláhọ̀bó. torí di eléyìí kò sí yàtọ̀. ahlu sunnah ní kó jẹ́, tó máa ti di ahlu sunnah ìwọ náà ní salafiyya, ìwọ náà ní ahlu sunnah. eléyìí jẹ́ bó ṣe jẹ́. wọ́n ní síta bá ti ṣàṣeyege nù sàárè àpẹẹrẹ lórí ipá ṣàṣeyege ní ọ̀gbìn dàgbéyàmù. bẹ́ẹ̀ ẹni tó bá ti ṣàṣeyege nù sàárè àpẹẹrẹ lórí pé insha Allah yóò ṣàṣeyege ní ọ̀gbìn dàgbéyàmù. tó ń ti wí pé ọkàn ní balẹ̀ títí tí ó fi rí pọ́n ṣàṣeyege o. torí pé àwọn ànábì Allah àtàwọn aránṣẹ́ rẹ̀ àwọn gbọ́ níbi ìdánwò sàárè, wọn ò ní ṣe ìdánwò fún wa, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn náà máa sá kójókójó, wọ́n máa sá kíjokíjo ń jọ̀gbìn dàgbéyà. torí pé ńgbà tí gbogbo wa bá sá lọ bá bàbá ńlá wa Ádámù alayhi salam, tá a sọ pé wọ́n bàbá ńlá bá wa tọrọ ọpẹ́ lọ́dọ̀ Allah kó ṣèṣirò wàhálà tá à ń bá pàdé ní ibùdóró yìí, kó bá wa fòpin sí, kó mọ ọ́nà wọná, kọ́mọ alìjánná wà alìjánná. àwọn ànábì ọ sọ wípé táwọn kan tó àwọn lẹ́rù tó ń ti kọ́ àwọn ti bọ́ lọ́wọ́ fìtínà sàárè. eléyìí tó túmọ̀ sí wípé àpẹẹrẹ ni lórí kóòsù oríire, àmọ́kàn rẹ̀ ò ní balẹ̀ títí tó fi rí i pé ó wà alìjánná. wọ́n ní sáà lè ra ọjà pamọ́ lásìkò ọ̀pọ̀ pẹ̀lú ẹ̀mí pé ńgbà tó bá di pọ́n wá ìgbà náà làwọn bẹ̀rẹ̀ sí ní tà. rárá o, Islam ó ní tó bá yẹ pa gbẹ̀lì ọjà wo lè fẹ́ rà pamọ́, sọ́jú oúnjẹ tá à ń jẹ àbọ́jà mi. tó bá yẹ pọ́jú oúnjẹ tá à ń jẹ ẹ gbọ́dọ̀ rà pamọ́. àmọ́ ká pé èèyàn fẹ́ ra plywood pamọ́, èèyàn fẹ́ ra àwọn àga plastic pamọ́, èso kanlé èèyàn fẹ́ rà pamọ́, páànù kan lé sílẹ̀ èèyàn fẹ́ rà pamọ́. gbogbo eléyìí kò sí tó burú bẹ̀ ké sóúnjẹ, nítorí pé tó bá ro oúnjẹ pamọ́ ó kó bá sẹ̀mí àwọn èèyàn. àmọ́ àwọn nǹkan yun àwọn èso oúnjẹ ìsẹ̀mí àwọn èèyàn ọ̀rọ̀ ma. àmọ́ gbogbo tó bá jó oúnjẹ kìí tiẹ̀ sóúnjẹ, àmọ́ ń bẹ́ẹ̀ nu tí wọ́n máa fi tó oúnjẹ ṣe tí máa fi ṣe jẹ, bí iyọ̀, bí epo, bí òróró, kéèyàn máa kó eléyìí pamọ́ ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà. oúnjẹ náà kápá gbẹ̀mí, èmi ni mo gbé oúnjẹ yẹn, èmi ni mo ṣe wàhálà. tí mo bá kéré oko mi lẹ́yìn tí mo bá ti yọ zakati mbẹ, Islam ò sọ pé mo ṣẹ̀ tí mo bá kó pamọ́, torí pé tí mo bá ní kí n tà ní ìsìn iye tí ń tà sí gbogbo owó tí mo ná lórí rẹ̀ ò ní yọ. àmọ́ tí mo bá ti sùúrù fún dìgbà kan owó yẹn ọyọ, eléyìí kò ṣẹ̀ torí pé òun ló gbìn, òun ló ṣe wàhálà lórí ẹ̀. àmì mi ní iṣẹ́ àgbẹ̀, mo lọ mówó ni mo lọ rà á, mo ra ráìsì pamọ́, mo ra aṣọ pamọ́, mo ra epo pamọ́,
wọ́n rò róró pamọ́ kò bá jẹ́ àsìkò tó dínwó kò bá sì jẹ́ àsìkò tó ṣe pé ọwọ́ kò tí ì wọ́n jù àmọ́ fojúsùn tèmi ó ní pé mo fẹ́ kó pamọ́ dìgbà tí wọ́n wọ́n jù bẹ́ẹ̀ lọ Islam ọgbà nínú àdìsá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní la yahtakiru illa al-khatir ẹnìkan kò ní rajà kó pamọ́ àfàlásìsì tí mo bá rà lásìkò tó dínwó mo lè ra kọ́kọ́ àmọ́ ìnílá ni ẹ pé mo fẹ́ kó pamọ́ ìmọ̀ta mọ́ta ọgbọ́gbọ̀n wọn kò sí wàhálà bẹ́ẹ̀ gbogbo èrè tí mo bá jẹ èrè ni torí pé mi lẹ́mìí pé mo fẹ́ fìnira báwọn ṣùgbọ́n lẹ́nu pé mo ń ta ìntí ìta tí mo rà lọ́pọ̀ tán ńlọ wọn kò sí tó burú bẹ́ẹ̀ àmọ́ mo rà àfojúsùn mi òun náà ni pé mo fẹ́ kọ́ wá ìgbà tó bá tó wọ́n ní tó ta aláṣìṣe ẹlẹ́yìn ìjẹba wọ́n ní àwọn ń dẹ́ṣẹ̀ àwọn ń sọ̀rọ̀ ẹ̀ àwọn ń gbórí àwọn ń wá àwọn wà pálapàla àwọn wà rádaràda ọ̀nà wo làwọn fi rọ́nà lọ tó bá di lọ́la gbẹ̀dẹ̀ lórí ya àwọn ń wọṣọ wọkúwọ àwọn ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ báwo làwọn ti ṣèṣe lópin ìgbà tó lọ́wọ́ sí ọkùnrin lónìí tó ọmọ pé gbogbo tó ń ṣe ọ̀dà àtòní náà ní kò gbọ́dọ̀ dọ́là ọ bẹ̀rẹ̀ sí ní pa gbogbo tó ń ṣe tì wà á túbá wà á nípinnu ọkàn pé wọ́n fẹ́ kó nídìí ìbàjẹ́ wọ́n náà fẹ́ máa ṣe dáadáa aláàánú ni Allah nítorí pé tí n bá ń kú dẹ̀dẹ̀ kíkó dé tápọ̀lẹ̀ dáadáa bá ti wà fún yàn ọwọ́ ẹnu ṣẹ́jú péréte tó fi túbà ó tó láti mú àwọn àlùjánnà abẹ́yìn òrí jẹni tí Ànábì sallallahu alaihi wasallam tí wọ́n fún wa ní ìròyìn wọ́n ló ṣe kú pààyàn 100 kan ó wá ló fẹ́ túbà àmọ́ kí wọ́n fi olùmọ̀hàn òun tóun ṣèbéèrè lọ́dọ̀ rẹ̀ àwọn wá ṣàṣìṣe kàkà kí wọ́n bá wólùmọ̀ sẹ̀sìn tí ń forí gbáǹdùkú òdo tí fi ń sẹ̀sìn ni wọ́n fi hàn ìgbà tó wọ́n gbẹ́dùn onítọ̀ ó wá ní mo ti pààyàn 99 tólu ó sì gba tútúbà mi ó ní rárá o gba tútúbà èèyàn 99 wọ́n á gba tútúbà rẹ̀ ọba sì kúkú pa ọ náà ó fi pọ́gọ́rùn gbàtó ti sọ fún mi pé ní tútúbà di wọ́n náà máa bá wọn lọ àmọ́ tó tẹ̀síwájú ẹ fọlùmọ̀ hàn mí ìmọ̀ pàtàkì jàmá àwọn olùmọ̀ a lè má mọ iye wọn ṣùgbọ́n bíbẹ wọn láàrin wa dáadáa ni wọ́n wá fọlùmọ̀ hàn gbàtọ́ arólùmọ̀ ọ sàlàyé fún wọn níbẹ̀ ni Allah lè forí jìn ìwọ ronúpìwàdà kó túbá kó sì pinnu wípé òtún ní serú ẹ̀ mà àmọ́ ìlú tó ń gbé tó ti pààyàn kíní kejì kẹta tó fi pọ́gọ́rùn ìlú burúkú ni kúrò nílẹ̀ yìí máa lọ sí ìlú báyìí ọ̀rọ̀ àwọn ẹni tí ń ṣẹ̀sìn bẹ̀ darapọ̀ mọ́ wọn arákùnrin yẹn fi ìlú lẹ̀ ń lọ lọ́nà ní kúpa àwọn màlẹ́kà méjì màlẹ́kà tí máa gbẹ̀mí ọ̀daràn àti màlẹ́kà tí máa gbẹ̀mí ẹni Allah wọ́n sọ̀kalẹ̀ tani ọgbẹ̀mí ẹ̀ àwọn eléyìí sọ pé àwọn alágbókò ẹ̀ àwọn eléyìí sọ pé ẹ̀yin kọ́lẹ́gbẹ̀ Allah wa sọ màlẹ́kà mi kalẹ̀ kó sì dájọ́ láàrin wọn ó ní kí wọ́n wọn ìrìn tí ń bẹ láàrin ibi títí ń bọ̀ síbi tí ń lọ tó ti rìn súnmọ́ bẹ́ẹ̀ jù ni àbí ìrìn rẹ̀ ò tí ì súnmọ́ bẹ́ẹ̀ wọ́n bá sì wọ̀n Allah wa ní kílẹ̀ ọ̀ká kó súnmọ́ bí tí ń lọ ju bí títí ń bọ̀ lọ Allah fẹ́ kó túbá èèyàn tó pọgọ́rùn èèyàn ìwọ ò tí pààyàn kan rí olóòní tútúbá wọ́n wá rí i pé òdiwọ̀n nǹkan síw ìníbi tí ń lọ ló fi súnmọ́ bẹ̀ ju bí tí ń bọ̀ lọ àwọn màlẹ́kà kẹ́ ló gbókù rẹ̀ eléyìí túmọ̀ sí wípé gbogbo bẹ́sẹ̀ wa bá ti ṣe tó ká túbá lọ sọ́dọ̀ Allah àwa tá a fẹ́ pè yàn lọ sí ìdìpọ́n sẹ́sì àwa tá a fẹ́ pè yàn lọ sí ìdìpọ́n túbá
ọ̀dọ̀wọ́ wa kájẹ́ni tí ó ní làákàyè tá sì ní farabalẹ̀ nítorí tá a bá ní làákàyè tá a ní farabalẹ̀ àwa gan láwọn àwọn èèyàn kórìíra ẹ̀sìn tá à ń pè wọn lọ sídìí rẹ̀ nísìn alẹ́ kókó burúkú àwọn èèyàn ṣàfẹ́sìn yẹn ẹ̀gbọ́n tó lu aṣọ ni fabima rahmatin min Allahi linta lahu walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik ìkẹ́ tó lu aṣọ fún wa Nabi sallallahu alaihi wasallam ló dé kọ́ lẹ̀ fún wa tó bá lọ jókòrò abàyà kókó nàgé gbogbo wọn sàkó lọ́dọ̀ rẹ̀ anabi ganu kátó apá wa kúròntù táwọn wá ń sẹ sànàbì làwọn àwọn èsì ànàbì sórí rẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa ìgbà tó lu wa tó rán anabi Musa àti anabi Harun alayhi masalam tó rán àwọn méjèèjì tó rán wọn sí Fìràwọn náà lórí ibú àgbà láyé gbà ọ̀gá ńlá ni nínú àwọn ọ̀gá ọmọ aná Allah ti mọ̀ pé náà ní ọwọ́ ó wá rán nàbì ńlá méjì ó rán wọn sí nàtàlẹ́ lómi ìtàrí kan rán nàbì méjì sí à ń torí pọ̀ ọ̀ràn Fìràwọn náà lámì torí ẹ̀ Allah ti mọ̀ pé kò ní gbọ́ kò ní gbà ṣùgbọ́n Allah ní faqula lahu qawlan layyinan la'allahu yatadhakkaru aw yakhsha tẹ́ bá dọ́dọ̀ rẹ̀ ọ̀rọ̀ tó lẹ̀ ní kẹ́ bá sọ bóyá yóò jẹ́ rántí àbí yóò jẹ́ bẹ̀rù Allah torí ẹ̀ Allah ti mọ̀ pé kò ní gbọ́ kò ní gbà ẹni tí wọ́n fẹ́ pè ní tí ọ̀rọ̀ tiẹ̀ náà burú lọ́dọ̀ Allah ó tó ti Fìràwọn náà kó tó torí Fìràwọn náà sọ fáwọn yẹn pé ana rabbukumul a'la èmi lolúwa yín tó ga jù ọ̀daràn ńlá yìí ni wọ́n tún ní kí wọ́n bá sọ̀rọ̀ tọ́lẹ̀ ẹni tí wọ́n fẹ́ pè nínú kọjọ́ ọmọ ọ̀dọ̀ lẹ́yìn lọ́dọ̀ Fìràwọn náà ìwọ kúmọ ò lè dá tó ànábì Musa àbá ànábì Harun alayhi masalam torí ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa àkọ́kọ́ wọ́n gba àwọn ọgbà kò sí lọ́wọ́ tèmi kan ní kí n ṣàlàyé tó ń bá ti ṣàlàyé ẹni tí Allah fẹ́ fi mànà kò nídìí kó tó di pé ó fi mànà Allah ò sì ní bí mi pé èèyàn mélòó lọ́gbà lọ́wọ́ rẹ̀ nígbà tí èsì pé wọ́n gbà wá ṣiṣẹ́ kọ́mpìnì pé kátó mélòó ló kó tèmi kan ní kí n ṣàlàyé tí Allah bá fẹ́ fi yàn mànà ọlọ́mọ bí ó sì fi mànà pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ wa wọ́n ní téèyàn kan máa ń ṣàárẹ̀ ẹni tí wọ́n ń ṣàárẹ̀ yẹn ó bùkátà kíndìnrín tèmi bá kú ẹ mú fùkù mi ẹ fẹ́ lòmí ẹ mú kàn mi ẹ fẹ́ lòmí ẹ mú kíndìnrín mi ẹ fẹ́ lòmí lẹ́yìn téèyàn bá kú ni o tó o bá ti kú wọn ò lè mú fùkù rẹ kọ sẹ́kù o wọn ò lè mọ́kàn rẹ kọ sẹ́kù o má sóore ránu o ìsìláàmù ó ní kó kíyèsí nísìngbà tá a wà láyé àwọn kankan bẹ lára wa tẹ́pẹ́ alẹ́ fi ṣèyàn láàmú bí kíndìnrín méjìlá ni ẹnìkan bùkátà ẹyọ kan so àwọn medical doctors kan jẹ́ expert wọ́n wá wò wọ́n rí i pé kíndìnrín rẹ méjèèjì ló dáa and possibility wà tí wọ́n bá mú kan nínú méjèèjì tiẹ̀ ó tún máa sẹ̀mí lálàáfíà fúngbà pípẹ́ tí wọ́n bá lò kan fẹ́lẹ́ yìí náà possibility wà wípé yóò gbé òun náà dìgbà kan ojú ní rojú sànù o lè gbà kí wọ́n yọ kan o ìgbà kan ti lẹ́yọ̀ kan tiẹ̀ náà lè manage ẹ̀ àmọ́ ṣé nǹkan kan wà nínú ara wa tí ṣẹ̀rí agbàpá lè tà kò sí a lè ta kíndìnrín wa a lè ta ẹ̀jẹ̀ wa ẹ̀jẹ̀ ọmọ èèyàn wọn ò gbọ́dọ̀ ta o gbogbo ètò ìṣe lọ síbítù yẹn tẹ́ǹpẹ́ rẹ̀jẹ̀ ẹ̀ ra kínní láì ṣe kùnú wọn ò gbọ́dọ̀ rẹ̀jẹ̀. torí di eléyìí báyìí Islam ó ní gbogbo eléyìí ń bẹ lábẹ́ tó yẹ ká máa fi ṣàánú ara wa nínú àdìsá Ànábì Muhammad sallallahu alayhi wa sallam eléyìí tí Imam Muslim tó gbé jáde
Ànábì ní man istata'a minkum an yanfa'a akhahu falyaf'al, ẹnikẹ́ni nínú yín tó bá ní agbára láti sọ ọmọ ìyá rẹ̀ láǹfààní kó ṣe láǹfààní. Ẹ̀bùn ní kẹsẹ̀ pẹ́ tà ẹ dákun èlò làbá tẹ̀jẹ̀. Ó ṣeni láàánú fáwọn hospital tẹ́ pé wọ́n gba ẹ̀jẹ̀ wọ́n lè kójọ́ tó ń donate ẹ̀jẹ̀ ni wọ́n lọ kó pamọ́ sí báńkì ẹ̀jẹ̀ ẹ̀yin ọmọ wa tà èló lẹ́ rà tẹ́yìn fi ń tà ẹni owó lẹ san tí wọ́n fi ń faná sí àwọn freezer tí wọ́n fi ń maintain kínní ẹ má gbà ó dijọ́ lílò kọ́tọ́kọ́ ta kankan nínú ẹ̀yà ara ọmọ èèyàn. Nothing is for sale lára èèyàn. Wáyé o èèyàn wá ń sáré àwa bùkátà ẹ̀jẹ̀ fún ààrẹ ni tó ṣe pé yóò fẹ̀jẹ̀ lẹ̀ lọ́fẹ̀ẹ́ kò sí ibùyẹ̀sí tàbá fẹ́ kó kú àfi kára ṣẹ̀rí àsọ ike tọ́rọ̀ bá rí báyìí kó ra ọ̀sán ju kó ta lọ kó ra ọ̀sán ju kó ta lọ sẹ́mi pé rírà làwọ̀ rà táàfin rírà tiwa ọ̀sẹ̀ pẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ títà ẹni tí ó tà kò sì sí rírà láìsí títà ká lọ dáran náà méjèèjì báyìí sẹ́ni tó tà ní abẹ́ni tó rà tó ń torí ẹ̀ tí yín sẹ́pẹ́rẹ́ nìsí eléyìí jẹ́ bó ṣe jẹ́ àmọ́ kéèyàn wá pàkọ́ lẹ̀ pé tí mo bá kú wọ́n lè mú nínú ẹ̀yà ara mi sẹ́ni tó bá bùkátà kò sí ní tó burú ń bẹ̀ lábẹ́ òfin ṣẹ̀ríya pẹ̀lú májẹ̀mú kan májẹ̀mú kan náà ni pé kárí dájú sáká kó ti kú tán yányá kó tó di pé wọ́n mú kankan wọ́n ní kò ní wúlò mà ajá pé kọ́ má wúlò wọ́n rò pé yé wa torí pé hospitali lọ́dọ̀ hospital ikú tiwọn ó yàtọ̀ sí ikú ti ṣẹ̀ríya ikú ti hospital àwọn sọ pé clinically ó ti kú àwọn sọ pé islamically kò tí ì kú ìdí tí mo fi sọ fún yín nù tó bá ti kú tán yányá ẹ̀mú lọ́dọ̀ tiwa àwọn onísọpẹ́ nìkan kú àfi tó bá kú yányá ní hospital àwọn sọ pé clinical death ọwà ó ní pé arákùnrin yìí o mímí sì ṣẹ́kù àmọ́ lẹ gbọ́dọ̀ ṣe lẹ ẹ̀jẹ̀ ò lè dágbéra rẹ̀ lọ́sọ́kọlọ́má a nídìí láti lo àwọn machines tí wọ́n ń lò ní intensive care láti ran ẹ̀jẹ̀ lọ́wọ́ pé kó máa lọ sínú ọpọlọ eléyàn ló fi mẹ́ńtẹ́ẹ̀nì mímí rẹ̀ àmọ́ lọ́dọ̀ táwọn ti kú sẹ́rí lọ́dọ̀ tí wọ́n ti kú táwa sì rí pé tó ń mí pẹ̀lú machine tó ìgbà náà wọ́n yọ gbogbo tí wọ́n fẹ́ yọ lábẹ́ òfin ṣẹ̀ríyà àwọn sọ pé ìyìnlẹ̀ pa Jésù ló kú nítorí wípé machine yìí báyìí tó bá kú tányányá tó bá fi sí la sónà lè jẹ́ kó mí kò lè jẹ́ kó mí ó túmọ̀ sí pé mímí sẹ́kù lẹ pa torí ẹ̀ Islam sọ pé tó bá ti kú tányányá kò burú tó bá kú tó hospital kò burú torí páláyè ni wọ́n yọ àwọn nǹkan lára rẹ̀ eléyìí jẹ́ bó ti ṣe jẹ́ níparí wọ́n ní ká fi tó àwọn obìnrin létí pé ọ̀kan bẹ́ẹ̀ náà àwọn tíra wa ta kó wa eléyìí tó yẹ kẹ́ sojú kòkòrò láti ní wọn náà ní tíra ti Sheikh Saleh Al-Fawzan tí wọ́n jẹ́ mufti Saudiya nísìn tí wọ́n kọ́ nípa àwọn adájọ́ tó ní í ṣe pẹ̀lú àwọn obìnrin nìkan nínú Sharia Islam tí àwa náà sì ti túmọ̀ rẹ̀ sí Yorùbá láti nǹkan tó ti lé lógún ọdún sẹ́yìn táwọn Saudi ti máa ń tẹ̀ tán máa ń pín fáwọn alálàjì tó ṣùgbọ́n Nàìjíríà bí à ń tún àwọn tíra wa àwọn ìta túmọ̀ yẹn à ń tún tẹ̀ àtàwọn tuntun tá ń kọ́ à ń tún tẹ̀ à ń kọ́ à ń tẹ̀ so eléyìí tó jẹ́ tàwọn obìnrin wọn ẹ gbìyànjú láti ra ọ̀kan nínú rẹ̀ nítorí pé yóò wúlò fún yín àmọ́ pé àwọn obìnrin tó bá gbẹ́sìn yìí àwọn náà níran lọ́wọ́ tó ń ṣe fọ́kọ wọ́n níran lọ́wọ́ tó ń ṣe fáwọn ọmọ wọ́n níran lọ́wọ́ tó ń ṣe fáwọn mọ̀lẹ́bí Olúwa Ẹlẹ́dàá kó gbàdúrà gbogbo wa Olúwa Ẹlẹ́dàá kó ṣe dáadáa fún gbogbo wa subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.